Hello viewers, you are welcome to Baba Ire Agbe TV. My name is Chief Rasheed Adimola Adibola, Majerubaje of Kuye Land in Ido local government of Oyo State, Nigeria. Today, we are bringing another topic, the importance of feeding our livestock with grasses. Like I told you, I isolated this animal for experimental purposes, especially for this video production. As I present it in English, I will also translate into Yoruba because of my non-English speakers, my indigenous language. Ẹ kú déédéé wò gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa Baba Ire Agbe TV. Lórí ètò yìí lónìí, kí ni pàtàkì kí á jẹ́ kí àwọn ẹran tí wọ́n wà ní àhámọ́ kí wọ́n ó máa jẹ koríko? Òun náà ni a mú wá. Mo mú ẹran yìí sí yàrá ọ̀tọ̀ láti máa fi ṣe àfihàn lórí ohun tí a bá gbé jáde. Òun náà ni ẹ̀ ń wò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ẹlẹ́ran ọ̀sìn tí wọ́n ń sin ẹran ní àhámọ́ ni wọ́n rò wípé fífún ẹran ní oúnjẹ àti omi nìkan ó ti tó fún àwọn ẹran wọ̀nyí. Ẹ má gbàgbé wípé bí àwọn ẹran bí wọ́n bá ń jẹ káàkiri, bí wọ́n bá ń yàgbẹ́, wọ́n mọ koríko tí wọ́n ó jẹ tí ìgbẹ́ wọn ó fi mọ́wọ́ dúró. Bí wọ́n bá ń ṣe ọ̀fìnkìn, wọ́n mọ ohun tí wọ́n ó jẹ tí ọ̀fìnkìn wọn tí ó fi lọ. Ìdí nìyí tó fi jẹ́ wípé ó ṣe pàtàkì kí àwa náà kí a máa gé koríko fún wọn nígbà tí wọ́n bá wà ní àhámọ́, kí ó lè dàbí ẹni wípé à ń pèsè ìlànà tí wọ́n fẹ́ fún wọn nínú ibi tí a kó wọn sí. Ẹ rí, bí a ṣe so koríko kọ́ yìí, òun ló yẹ kí a so kọ́ sí inú ibi tí àwọn ẹran tí wọ́n bá ń gbé. Torí wípé ẹran fẹ́ràn kí ó máa já koríko jẹ látòkè. Wọn ì fẹ́ jẹ ohun tí ó bá wà nínú ìdọ̀tí, pàápàá jùlọ nínú ilé tí wọ́n ń gbé. When feeding your animals fodder or grasses, as we have been showing it, it is very important to tie it for them instead of putting it on the bare floor. The importance of these grasses is for them to prepare something like the environment, enabling environment for their ways of life. You can see the animal is browsing on the stack of grasses we put in its house. And please, don't put it on the floor. Tie it up like this so that it will be standing, it will be eating, and it will be browsing while in standing position. For more information on agriculture, especially on today's topic, you can call on 080-340-34381. 080-340-34381. Fún ìbéèrè kan tàbí òmíì lórí iṣẹ́ àgbẹ̀, ẹ pè alàgbà Rasheed Adimola Adibola, olóyè Májẹ̀úbàjẹ́ ní ìlú Kúyẹ̀ àti agbègbè ní ìjọba ìbílẹ̀ Ìdó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà fún ìbéèrè kan tàbí òmíì. Nínú àwòrán tí mo gbé jáde nígbà kan rí, tí a ti mú àwọn oògùn apakòkòrò àdáyébá tí a pè ní ọsàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni wọ́n ní kí ló dé tí a pè ní òroǹbó, nítorí pé bí a bá ti sọ pé ọsàn àgbálùmọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ń fọkàn mú. Ní àwọn àdúgbò sí àdúgbò, orúkọ tí à ń pe gbogbo nǹkan ó yàtọ̀ sí ara wọn. Bí a bá pe ọsàn ní òroǹbó, nǹkan kan náà ni. Bí a sì pe òroǹbó ní ọsàn, bákan náà ló sì jẹ́ ní àwọn àdúgbò míì. Títí di ìgbà míì tí a tún máa mú tuntun wá. Orúkọ tèmi ni olóyè Rasheed Adimola Adibola. Gbogbo àwa àgbẹ̀ àníroko fẹ́yẹ jẹ o.